Praise the Lord. Shall we pray? Father, in the name of Jesus, Almighty God, I worship you. I bless you. I adore you because you are faithful. I give you praise because you are our Father. Be thou exalted in the name of Jesus. Spirit divine, this is another time for the living word of God. I pray that as the word of God comes out, it's going to touch every heart, every soul that is hearing the word in the name of Jesus. And every life will be changed, every life will be transformed, and every person will be blessed in the name of Jesus. Ẹ̀mí mímọ́, ẹ fi agbára fún ọ̀rọ̀ yìí kí gbogbo ayé tó ń gbọ́ ọ̀rọ̀ náà lè gba ìràpadà. Thank you, Father. In Jesus' name we pray. Amen. Praise the Lord. As I welcome all of you to the presence of God, by the grace of God, I am preaching today from the Gospel of John, chapter 10. And today, by the grace of God, I'll be speaking on the title, Jesus, the True Shepherd. Jesus, the True Shepherd. Gbogbo ẹni tó ń gbọ́ òmí lónìí, màá máa wàásù láti inú ìwé Jòhánù orí ìkẹwàá lábẹ́ orí ọ̀rọ̀ tí mo pè ní Jésù, olùṣọ́ àgùntàn tòótọ́. I'll be reading from John chapter 10, from verse 1 to verse 16. Màá kà láti inú ìwé Jòhánù orí ìkẹwàá láti ẹsẹ̀ kìíní dé ìkẹrìndínlógún ní kíákíá. Bíbélì wípé, mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ àgbàlá ilé tí àwọn àgùntàn ń sùn sí, ṣùgbọ́n tó bá fo ìgànná wọlé, olè àti ọlọ́ṣà ni. Ṣùgbọ́n ẹni tó bá gba ẹnu ọ̀nà wọlé ni olùṣọ́ àgùntàn. Òun ni olùṣọ́ náà ń ṣí ilẹ̀kùn fún. Àwọn àgùntàn á máa gbọ́ ohùn rẹ̀, a sì máa pe àwọn àgùntàn rẹ̀ ní orúkọ. A máa kó wọn lọ jẹ̀. Nígbà tí gbogbo àwọn àgùntàn rẹ̀ bá jáde, a máa lọ níwájú wọn. Àwọn àgùntàn á sì máa tẹ̀lé nítorí wọ́n mọ ohùn rẹ̀. Àgùntàn kò jẹ́ tẹ̀lé àlejò, sísá ni wọ́n máa ń sá fún un nítorí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí Jésù fi bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tí ó ń bá wọn sọ kò yé wọn. Jésù tún sọ pé, mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí wọ́n ti wá ṣáájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn. Ẹnikẹ́ni tó bá gba ọ̀dọ̀ mi wọlé yóò rí ìgbàlà, yóò máa wọlé, yóò máa jáde, yóò sì máa rí oúnjẹ jẹ. Olè kì í wá lásán, àfi kó wá jalè, kó wá pa ènìyàn, kó sì wá ba nǹkan jẹ́. Èmi wá kí ẹ̀yin lè ní ìyè, kí wọn kí ó lè ní lẹ́kùnrẹ́rẹ́. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere, mo ṣetán láti kú nítorí àwọn àgùntàn. Alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, tí kìí sì ṣe olówó àgùntàn, bí ó bá rí ìkòkò tó ń bọ̀, a fa àwọn àgùntàn sílẹ̀, a sì sá lọ. Ìkòkò á gbé nínú àwọn àgùntàn lọ, a sì tú agbo ká. Nítorí alágbàṣe lásán ni, kò bìkítà fún àwọn àgùntàn. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Mo mọ àwọn tèmi náà sì mọ̀ mí. Gẹ́gẹ́ bí Baba ti mọ̀ mí, tí èmi náà sì mọ̀ Baba. Mo ṣetán láti kú nítorí àwọn àgùntàn. Mo tún ní àwọn àgùntàn mìíràn tí kò sí nínú agbo yìí. Mo ní láti dà wọ́n wá. Wọn yóò gbọ́ ohùn mi. Wọn yóò wá di agbo kan lábẹ́ olùṣọ́ àgùntàn kan. Praise the Lord. Jésù Kristi, olùṣọ́ àgùntàn rere. Jésù Kristi, olùṣọ́ àgùntàn rere. Nínú ìwé mímọ́ níbi tá a ti kà yìí, Jésù ń ṣe àfiwé olùṣọ́ àgùntàn àti alágbàṣe. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lónìí mọ̀ wípé the way tá a fi máa ń tírìtì nǹkan tèèyàn ó yàtọ̀ sí bá a ti máa ń tírìtì nǹkan gbogbo èèyàn. Ẹ já fọ̀rọ̀ ìjọba ṣàkíyèsí. Ẹ wo báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ ìjọba àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ aládàáni. Ẹ wo báwọn aládàáni ó ṣe mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn. Ẹ wo bí àwọn tìjọba bá ṣe mú pẹ̀lú ọwọ́ ẹ̀rẹ̀rẹ̀. Ẹ rí i pé àwọn ẹlòmíì wọ́n ń ṣiṣẹ́ ìjọba bó ṣe wù wọ́n. Ọ̀rọ̀ ṣe ìjọba dàbí ọ̀gá tà, ọ̀gá ò tà, owó aláàárù àpé. Ṣùgbọ́n Jésù wá ń fi wéwé fún wa lónìí wípé ọ̀rọ̀ ayé wa, àwa la gbọ́dọ̀ mọ bó la fi sí lónìí. Àwọn kan wà, Jésù sọ fún wa pé alágbàṣe ni wọ́n. Àwọn kan ń wáṣẹ́ kiri ni. Àwọn kan ń wá ẹni tí wọ́n ó tàn jẹ. Wọ́n ń wáṣẹ́ tí wọ́n ó gbowó. Wọ́n ń wábi tí wọ́n ó sá sí tí àwọn èèyàn ó fún wọn lóúnjẹ òòjọ́ wọn. Tó bá dẹ̀ ti fẹ́ nira jù wọ́n ó sá lọ.
ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lónìí ni pé mo fẹ́ ká wo ìyàtọ̀ láàrin alágbàṣe àti olùṣọ́ àgùntàn nínú bíbélì níbi tí mo ti kà fún wa yẹn. Ohun àkọ́kọ́ tí mo ṣàkíyèsí ni wípé alágbàṣe owó rẹ̀ ló ṣiṣẹ́ fún. A hireling only labors for money. A hireling only labors for money. Alágbàṣe owó ló ń ṣiṣẹ́ fún. Tẹ́ bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, wọ́n bá gbàdúrà fún yín, wọ́n ní ẹ kówó wá. Wọ́n bá tiẹ̀ tí ń gbàdúrà báyìí lẹ́tí mọ́ kówó sí wọn lápò. Kódà wọ́n bá gbàdúrà gangan wọ́n tún lè jà sówó tẹ́ fún wọn nítorí wípé wọn kì í ṣe olùṣọ́ àgùntàn. Alágbàṣe ni wọ́n, iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe. A ní àwọn ènìyàn nínú ayé lónìí tí wọ́n ṣèlérí ìrànlọ́wọ́ fún ọ tó sì jẹ́ wípé ìrànlọ́wọ́ èké ni. Owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ òun ni wọ́n ń wá. The first thing is that the hireling labors only for money. That is why you see them all around. When they come to you to tell you anything, they are after your money. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn rere òun ṣiṣẹ́ nítorí pé ó nífẹ̀ẹ́. The shepherd labors out of love. Ẹ wo inú ayé lónìí, ẹ wo àwọn olórí ẹ̀sìn gbogbo, àwọn olórí ẹ̀sìn tó jẹ́ pé nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wa ni wọ́n ń wá. Ṣùgbọ́n ẹ wo Jésù olùgbàlà aráyé. Bíbélì sọ nínú ìwé Jòhánù orí ìkẹta ẹsẹ̀ kẹrìndínlógún, John 3:16. Ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Jesus Christ has come as the true shepherd and is laboring upon your life out of his love for you. Ìfẹ́ rẹ̀ tó ní sí ọ, òun ló fi ń ṣe làálàá lórí ayé rẹ̀. Ẹ wo nínú májẹ̀mú tuntun tí bíbélì bá débi kan tí Jésù bá rí ọ̀pọ̀ ní, á ní àánú ṣe é nítorí wípé ó fẹ́ràn àwọn ènìyàn. The second thing that is the difference between the hireling and the shepherd. The hireling has no heart for the sheep, whereas the shepherd has a heart for the sheep. Alágbàṣe ò ní ọkàn fún àgùntàn rárá. Ó kàn ṣáàjókòó tí wọ́n ní. Bí igi bá dá, ẹyẹ á fò lọ. Those people you have been following, the religion you have been doing, can't you see that there is no love for you, no heart for you? There is no plan for you. But Jesus Christ, the true shepherd, has a great plan for your life. Ohun ẹlẹ́ẹ̀kẹta, the third thing, the hireling lives when trouble comes, whereas the shepherd gives his life for the sheep. Ẹ lọ gbogbo àwọn alágbàṣe tí nǹkan bá fẹ́ bàjẹ́ wọ́n ó sá lọ. Iléeṣẹ́ kan wà nínú ìlú kan. Iléeṣẹ́ yẹn gba ogunlọ́gọ̀ àwọn ènìyàn síṣẹ́. Wọ́n rójú òjọ́ wọn, wọ́n rówó gbà. Wọ́n wá ṣàkíyèsí pé wàhálà dé bá iléeṣẹ́ yẹn. Wọ́n wá fura pé ó má dàbí pé iléeṣẹ́ ìfẹ́ fọ́. Wọ́n ní kó tó fọ́, àwọn ti sá lógúnlọ́gọ̀ àwọn èèyàn resign torí pé lójú wọn iléeṣẹ́ yìí ò lè dìde mọ́. Nítorí pé kí ni alágbàṣe ni wọ́n. Tó bá já wọn ni wọ́n ní ni ṣé wọn ó resign páwọn òṣìṣẹ́ mọ́? Bẹ́ẹ̀ kọ́, ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn tó bá jẹ́ alágbàṣe wọn ò kíà, wọn kíà kankan tó bá ti rí pé wàhálà dé báyìí wọ́n sá lọ nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé láyé rẹ nígbà tí wọ́n bá ń bá ọlá owó epo òun ni wọ́n mọ̀, wọn lè bá ọlá owó ẹ̀jẹ̀. Ìgbà tí ìpọ́njú àti wàhálà bá dé wọn ó kẹ̀yìn sí ọ. Àwọn tí wọ́n láwọn ó ràn ọ́ lọ́wọ́, àwọn tí wọ́n ní kò sí báwọn ò ṣe jẹ́, àwọn tó láwọn ní bàbá àsàlẹ̀ kan, nígbà tó gun bá dé ìwọ náà wo ayé rẹ̀, ìwọ nìkan ló kù báyìí. Ṣé ló dàbí pé wọ́n ló tiẹ̀ ń lọ sábà wọn báyìí, wọ́n ti kẹ̀yìn sí ọ. Àwọn alágbàṣe wọ́n máa ń sá kúrò nígbà tí ìyọnu bá dé bá àgùntàn, whereas olùṣọ́ àgùntàn rere ó máa ń fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Nínú Bíbélì, Jésù Kristi sọ pé olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Jésù Kristi ni olùṣọ́ àgùntàn rere nítorí ìwọ tó ń gbọ́ mi yìí, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí ayé rẹ kó lè dára, kí ọ̀nà rẹ kó lè dára. What is another difference between an hireling and the shepherd? The hireling is unfaithful to his master, whereas the shepherd is faithful or he faithfully serves his master.
àwọn alágbàṣe wọn ń ṣolóòótọ́. Ọkùnrin kan sin adìẹ, ó wá gba àwọn alágbàṣe síbẹ̀. Àwọn alágbàṣe yẹn á jí ẹyin ẹ̀, àwọn alágbàṣe yẹn á ta ẹyin wọn ní jẹ́ kó mọ̀, wọn ṣolóòótọ́ sí i. Ogunlọ́gọ̀ ènìyàn ló ń fi ayé rẹ̀ ṣe pàṣípààrọ̀, wọ́n ń fa ayé rẹ̀ tayò, wọ́n ń fa ayé rẹ̀ ta káìtì, wọ́n ń fa ayé rẹ̀ ta tẹ́tẹ́, wọ́n ń fa ayé rẹ̀ bẹ́ẹ̀t. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ń fa ayé rẹ̀ bẹ́ẹ̀t, ó mọ̀ pé wọ́n ń fa ayé rẹ̀ ṣeré, ó sì ń tẹ̀lé wọn síbẹ̀. Alágbàṣe ni wọn ò jẹ́ olóòótọ́ sí olúwa wọn. Ò ń gbọ́ mi lónìí, o rò wípé àwọn tó fẹ̀yìntì, o rò pé èèyàn gidi ni wọ́n. Èèyàn gidi kọ́ ni wọ́n ò ṣe olóòótọ́ sí olúwa wọn. Ṣùgbọ́n Jésù Kristi olùgbàlà tọkàntọkàn torí pé ó fẹ́ gbà ọ́ là ló ṣe olóòótọ́ sí bàbá rẹ̀. Ohun mìíràn, another difference between an hireling and a shepherd. The hireling feeds himself, not the flock, whereas the shepherd feeds the sheep. Jésù Kristi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Lọ́wọ́ gbogbo àwọn tó ń sábà, ìwọ tó olóòlógun ayé, ìwọ tó olóògbé nínú àìní òrí oúnjẹ jẹ, kékeré tó tún wà lọ́wọ́ rẹ làwọn tó lọ sábà wọ́n tún gbà á. Ìwọ wà máa fẹsẹ̀ rìn kiri, olóòní mọ́tò, wọ́n ní oṣó ẹ̀ sínú ayé wọn. Àwọn wá ń gun mọ́tò 6, wọ́n ń gun mọ́tò 10. Ìwọ rèé, ó wá bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn káàkiri nítorí pé òye ò yé ọ wípé àwọn tí kìí ṣe olùṣọ́ àgùntàn tòótọ́ lábẹ́ Jésù olùgbàlà, àwọn tí kìí ṣe ti Jésù olùgbàlà, wọ́n ń bọ́ ara wọn ni. Gbogbo tó bá lè rí gbà lọ́wọ́ rẹ ni wọ́n gbà, tí wọ́n bá sì ti gbà tán wọ́n pa ọ́ tì. Mo ti gbọ́ nípa àwọn ènìyàn tí wọ́n fóògùn gba gbogbo ọrọ̀ àwọn ènìyàn, wọ́n wá fóògùn yẹn gbé ojú ẹ̀ kúrò, kò ní rántí padà wá mọ́ láéláé. Kò tiẹ̀ ní rántí pé ó ní mọ́tò kan tó ń gbé fún wọn tàbí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Bóyá ó wà nínú ìdè yẹn, olùṣọ́ àgùntàn rere fẹ́ gbà ọ́ lónìí, tí í ṣe Jésù Kristi. Ohun mìíràn ó ní wípé alágbàṣe yóò fi àwọn àgùntàn sílẹ̀, yóò sálọ. The hireling neglects the sheep, whereas the shepherd tenderly cares for the sheep. Nígbà tí alágbàṣe tó bá rí àgùntàn yóò kàn máa ṣe bó ṣe wù ní, torí òun kọ́ ló ní, bó bá lè kú kó kú. Ẹ lọ wo àwọn tí ò bá já wọn lónìí, bó bá lè kú kó kú. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn á gbé, á tọ́jú ẹ̀. Ìfàyè tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ á gbé ọmọ rẹ̀ kọrùn. Ìfàyè bá lọ ka Psalm 23, èyí tí wọ́n fi parí nígbà tó bá yá, Olúwa ni olùṣọ́ èmi àgùntàn rẹ̀. Jésù Kristi ni olùṣọ́ àgùntàn rere, òun nìkan ló lè gbà wá, ló lè tọ́jú wa. So the hireling will neglect the sheep. Gbogbo àwọn tí wọ́n gbójúlé, ẹgbẹ́ awọ pa, àwọn ẹ̀sìn oríṣiríṣi tó fi ọ́ ṣẹ̀sín káàkiri tó ń tẹ̀lé, they neglect you in your time of trouble. Only Jesus, the true shepherd, is the one that cares for you tenderly. Àti ẹlẹ́ẹ̀keje, do you know that the hireling drives sheep hard and lacks mercy, but the shepherd leads the sheep wisely? Àwọn alágbàṣe wọ́n máa da ẹran tipátipá, wọn tiẹ̀ láàánú, wọ́n fọ́ngi bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn irọ́ ó ń dà wọ́n jẹ́jẹ́, ó ń dà wọ́n jẹ́jẹ́, ó ń dà wọ́n jẹ́jẹ́. Ẹnìkan ń gbọ́ mi lónìí, ìwọ náà ti dààmú lọ́wọ́ àwọn alágbàṣe, o mọ̀nà ọ̀dọ̀ Jésù, tàbí pé o mọ̀nà ọ̀dọ̀ Jésù ó kọ̀ ó wá nítorí pé wọ́n tàn ọ́ jẹ. Mo ní ìròyìn ayọ̀ fún ọ lónìí. Kí ló dé tó sáré wá sọ́dọ̀ Jésù? Òun ni olùṣọ́ àgùntàn rere. Ní Psalm 23, Bíbélì wá ṣàlàyé àpẹẹrẹ ohun tá a rí nínú Jésù gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kà á. Ó ní, the Lord is my shepherd, I shall not want. Ohun àkọ́kọ́ tí olùṣọ́ àgùntàn rere ń ṣe, òun ni wípé kò jẹ́ kí àwọn àgùntàn ṣe aláìní. Ẹnìkan gbọ́ mi lónìí, gbogbo tó wà lọ́wọ́ rẹ ni ọ̀tá ti gbà lọ. Ó dàbí ọkùnrin tó rìn láti Jerúsálẹ́mù lọ Jẹ́ríkò, tó wá pàdé àwọn ọlọ́ṣà tí wọ́n ṣá, tí wọ́n pa ní àìpatán. Bóyá irú ẹ̀ nìwọ, ó yẹ kó wá sọ́dọ̀ Jésù olùṣọ́ àgùntàn rere.
òun ni olùṣọ́ àgùntàn wa, kò ní jẹ́ ká ṣe aláìní. Bóyá Sátánì ti sọ ọ́ sínú ipò àìní, Jésù lolùṣọ́ àgùntàn rere tí kò ní jẹ́ kó ṣe aláìní. Ohun ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ nípa olùṣọ́ àgùntàn rere ní ẹsẹ̀ ìkejì Psalm 23, ó ní he makes me to lie down in green pastures. Ẹ wo olùṣọ́ àgùntàn rere. À ń bú àwọn Fúlàní pé wọ́n ń daran jẹ pákí, wọ́n ń daran jẹ iṣu, wọ́n ń daran jẹ gbogbo oko wa. Ohun tí darandaran ń wá fún ẹran rẹ̀ ní ibi tó dáa. Níwọ̀n ìgbà tí a ò sọ pé àwọn Fúlàní darandaran tó ń ṣèkà wọ̀nyí ṣe tó dáa, ṣùgbọ́n à ń sọ wípé darandaran tó jẹ́ darandaran tòótọ́ á máa wá oúnjẹ tó dára jùlọ fún ẹran rẹ̀. Bíbélì fi ní he makes me lie down in green pastures. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn rere ni wọ́n máa wá ibi tí igbó ti gbé dáa, ibi tí koríko ti dáa, níbi koríko tútù. Wọ́n fẹ́ kí ẹran wọn kó jẹ. Kì í ṣe ìyẹn nìkan, he leads me beside the still waters. Ó tún máa fún lómi lẹ́yìn tó bá jẹ wà wọ́n dáadáa. Wọ́n kó lọ sétí odò, wọ́n mu omi dáadáa, wọ́n jẹun dáadáa, wọ́n wà á sanra kí ohun tí wọ́n fẹ́ lò wọ́n fún kí wọ́n lè wúlò fún. Olùṣọ́ àgùntàn rere nìyẹn. Kì í ṣe ìyẹn nìkan, in verse 3, he restores my soul. Ó tu ọkàn mi lára. He's not harsh on the sheep. He's not. He always seeks the comfort of the sheep. Ó ń wá ìtura àgùntàn, ó ń wá ìtura àwọn ẹran rẹ̀. Jésù Kristi nìkan lẹni náà tó ń wá ìtura fún ayé rẹ̀. Wo bí táyé rẹ̀ dé lónìí, wo ìpọ́njú tí Sátánì fi ń pọ́n ayé rẹ̀ lójú, wo wàhálà tí ọ̀tá fi ń ṣe ayé rẹ̀. Kí ló dé tó wá sọ́dọ̀ Jésù? Kì í ṣe pé ó tu ọkàn rẹ̀ lára nìkan. He leads me in the paths of righteousness for his name's sake. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ẹ wo gbogbo àwọn èèyàn lónìí tó pera wọn ní ẹlẹ́sìn. They break law at will. Wọ́n gbàgbọ́ nínú òfin, wọ́n lè dá wàhálà lẹ̀, wọ́n lè dá jàgídíjàgan lẹ̀, wọ́n ní tẹ̀ lófin. Wọ́n bá wà lórí ìlà wọn ó dàrú. Wọ́n bá wà báǹkì wọn ní tò. Wọ́n bá wà ń di ẹ̀rọ níbi táwọn èèyàn ti ń tò pọnmi, wọn ní tò pọnmi. Wọ́n bá wà ń di ATM wọn ó dàrú, wọn ó dá jàgídíjàgan sílẹ̀ torí pé wọ́n fẹ́ kọ́kọ́ tètè débẹ̀. Gbogbo òfin tó yẹ kán máa pamọ́ lọ́jà, kán máa pamọ́ bíi dráìvà, wọn ní pamọ́. Ṣùgbọ́n Jésù Kristi olólùṣọ́ àgùntàn rere tó mú wa lọ nípa ọ̀nà òdodo. Gbogbo ibi tó máa mú wa lọ níbi tí a ó ti ṣèfẹ́ Ọlọ́run, tí a ó ti pé níwájú Ọlọ́run. Ẹ̀sìn tàbí ènìyàn tó bá mú wa lọ síbi jàgídíjàgan pé pààyàn tí ò bá gbọ́n tó wí gé lórí, ìyẹn kì í kò mú wa lọ sípa ọ̀nà òdodo. Jésù Kristi nìkan ló mú wa lọ sípa ọ̀nà òdodo. What else? In verse 4, the Bible says, yes, though I walk through the valley of the shadow of death, I will fear no evil. Why? For you are with me. Your rod and your staff, they comfort me. Praise the Lord. Ó ní bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ni wọ́n tù mí nínú. You see the shepherd. He goes always with the sheep. Anywhere the sheep goes to, he goes always. And when you see a good shepherd, he has a rod, he has a staff. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn darandaran nínú igbó wọ́n mọ̀ da ẹran kiri, wọ́n kàn mọ́ rìn lọ, wọ́n bẹ̀rù ẹranko búburú, wọ́n bẹ̀rù àwọn olè, wọ́n bẹ̀rù ohunkóhun, wọ́n bẹ̀rù ejò. Kí nìdí? Ìdí ni wípé àwọn ẹran yẹn ní ìfọ̀kànbalẹ̀ torí pé ohun tí olùṣọ́ àgùntàn ó fi jà àti tí ó fi dáàbò bò wọ́n ó wà ní ọwọ́ rẹ̀. Ọkàn àwọn ẹran yẹn ó wà balẹ̀, àwọn kan máa jẹun lọ ni. Tẹ́ bá rántí nínú Bíbélì, Dáfídì darandaran ni. Bíbélì sọ fún wa nínú ìwé 1 Samuel chapter 17, nígbà tó fẹ́ fèsì Gòláyátì tó wá lọ bá ọba Sọ́ọ̀lù. Ọba Sọ́ọ̀lù ní ọmọ kékeré nìwọ, ìwọ ò lè dojúkọ ọkùnrin yìí, àti kékeré ló ti ń jà. Ìdáhùn tí Dáfídì fún ó jọ mí lójú. Dáfídì ní láti kékeré ní ìránṣẹ́ rẹ̀ ti ń dáràn. Ó ní jó ní bẹ́ẹ̀ ní kìnìún ló bá ń bọ̀, ló fẹ́ wá gbé ọmọ ẹran, mo súnmọ́ mo pàdánù. Ó ní bẹ́ẹ̀ náà ni abo bíèrì
olóògbé ọmọ ẹran kan ó ní mo fọ́gi mọ́ lórí mo pàdánù. Olùṣọ́ àgùntàn rere nìyẹn. Ó ṣetán láti dáàbò bo àwọn ẹran rẹ̀. Ẹ̀sìn tó bá ń ṣe, ènìyàn tó bá ń tẹ̀lé tí ó láàánú rẹ̀ lójú kì í ṣe olùṣọ́ àgùntàn rere. Jésù Kristi ó nìkan ni olùṣọ́ àgùntàn rere. Ó ní ọ̀gọ, ó ní ọ̀pá. Ọ̀pá ló fi ń dá ẹran, ọ̀gọ ló fi ń pa gbogbo àwọn tó dàbí threat sí àwọn ẹran rẹ̀. Ó wá fi ń dà wọ́n tí Jésù ṣe nìyẹn. Number 5, ó ní you prepare a table before me in the presence of my enemies. You anoint my head with oil, my cup runs over. Ẹnìkan gbọ́ mi lónìí, ayé ti sọ ọ́ di aláṣọ kan. Jésù lolùṣọ́ àgùntàn rere, ó fẹ́ pààrọ̀ aṣọ. Ó fẹ́ sọ ọ́ di aláṣọ púpọ̀ àtàláṣọ mímọ́. Ó fẹ́ ran ayé rẹ̀ lọ́wọ́. Ẹgbọ́n tó wí níbẹ̀ yẹn. Ó ló tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ó dá òróró sí mi ní orí. Ago mi sì kún àkùn ọ̀sán. Ẹnìkan wà ń bẹ̀ yẹn. Ayé ti gbọ̀n ẹ́ yẹ́bẹ́yẹ́bẹ́. Ò tó nǹkan kan mọ́. Ó láyọ̀ láti sọ pé Jésù Kristi ó lè ràn ọ́ lọ́wọ́. Jésù Kristi ó lè gbà ọ́. Ní ìparí, say surely goodness and mercy shall follow me all the days of my life, and I shall dwell in the house of the Lord forever. Ohun tó ń sọ ni wípé nítorí olùṣọ́ àgùntàn rere yìí tí ń bá tẹ̀lé ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Ó lè ní ó máa gbé Olúwa. Ó ní ibikíbi tí olùṣọ́ àgùntàn yìí bá wà lèmi náà máa wà. Ẹnìkan wà ń bẹ̀ yẹn. Ayé ti sọ ọ́ dà fọ́bà fílẹ̀. Wọ́n ti ń pọ́n ọ lójú. Mo mú Jésù tọ̀ wá, olùṣọ́ àgùntàn rere. Má lọ bá àwọn alágbàṣe. Ohun tí wọ́n ó jẹ ni wọ́n ń wà. Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kìíní, ó ní ikùn wọn ni Ọlọ́run wọn. Ṣùgbọ́n Jésù ń pè ọ́. Jésù ń pè ọ́. Ọ̀rẹ́ máa bọ̀. Asán ládùn ayé, ohun gbogbo àdópin. Jésù ń pè ọ́ sẹ́. Ọ̀rẹ́ máa bọ̀. Asán ládùn ayé, ohun gbogbo àdópin. Jésù nìkan ló lè gbà ọ́. Kò só lórí ẹ̀sìn náà tó sọ ọ́ jáde lẹ́nu ara rẹ̀ pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Jésù nìkan ló sọ pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ó sì mọ̀ wípé without the way there is no going. Without the truth there is no knowing. Without life there is no living. Ó túmọ̀ sí pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni Jésù jẹ́ fún ọ. Wípé èmi ni ọ̀nà, láìsí ọ̀nà a lè lọ ibì kankan. Èmi ni òtítọ́, láìsí òtítọ́ kò lè sí ìmọ̀ àtòye. Èmi ni ìyè, láìsí ìyè a lè ráyé gbé. Ẹ̀ṣẹ̀ ló sọ ọ́ di ọ̀tá olùṣọ́ àgùntàn rere. Tó bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ wọ́n sílẹ̀, mo mú dá ọ lójú wípé olùṣọ́ àgùntàn rere yóò dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Mọ ara rẹ bí ẹlẹ́ṣẹ̀. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yẹn, kọ̀ wọ́n sílẹ̀. Ó di ẹ̀dá tuntun nìyẹn. Di ojú rẹ níbi tó wà. Ó ti gbọ́ ohùn mi lónìí. Ìwọ náà ti gbádùn olùṣọ́ àgùntàn rere. Ó fẹ́ kó wá jẹ́ olùṣọ́ àgùntàn ayé rẹ. Gbé ọwọ́ rẹ lé àyà rẹ. Wí tẹ̀lé mi pé Jésù Kristi, ìwọ olùṣọ́ àgùntàn rere, mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi lónìí. Mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi, mo sì kọ̀ wọ́n sílẹ̀. Jésù olùṣọ́ àgùntàn rere, wọnú ayé mi wá. Dáríjì mi, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí nù, kọ orúkọ mi sínú ìwé ìyè. Mo dúpẹ́ Jésù olùṣọ́ àgùntàn rere nítorí o ti gbà mí. Àmín. Irú ìwọ tó bá ṣe bẹ́ẹ̀, mo kí ọ kú oríire. Lẹ́yìn ìgbàlà ọkàn rẹ yìí, o ní láti darapọ̀ mọ́ ìjọ níbi tá a ti ń wàásù Jésù olùgbàlà. Tó o bá rí ìjọ kankan tó lọ, mo fi tìfẹ́tìfẹ́ pè ọ́ sí ìjọ First Baptist Church, Station Road Ọ̀fà, ní gbogbo ọjọ́ Sunday àti gbogbo ọjọ́ Wednesday, níbi tí a ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sunday láàárọ̀, Wednesday láago 5. Bó bá darapọ̀, ọ̀rọ̀ Ọlọ́run yóò yí ọ. God bless you. Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Ọlọ́run, mo dúpẹ́ gbogbo etí tó ti gbọ́ ọ̀rọ̀ náà. Mo kéde látòní lọ pé Jésù olùṣọ́ àgùntàn yìí ló yá wọnú ayé wọn. Yí ayé wọn padà. Máa darí wọn. Ṣe wọ́n ní tìrẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you in Jesus' name.